coming. So in Portuguese ti wá earlier, so the mission work did not work at the time when the Portuguese first came. Then coming to the era of slavery, I think this slavery káàkiri lọ́yọ̀ọ́lé mo ti wá sí number 2. I think this slavery káàkiri ní within the Yorubas, amalonkogun, jarawa, lọ́jagun bí lọ́jagun wíwá, ẹ̀kọ́ ẹrú, ẹ̀fẹ̀rú ṣèbá, ẹ̀fẹ̀rú ṣiṣẹ́ oko, and so on. So before the slavery became popularized from the transatlantic, the continental Sahara slavery, largely àwọn oní Fúlàní, àwọn tó wá láti Futajalong, àwọn ló ń ṣe yẹn, ara wọn ló wá mú Àjàyí Crowther. So slavery náà wọ Ọ̀yọ́lé láti àárín yẹn náà. But láàárín àwọn náà within Yorùbá too, we did some slavery one way or the other, kakogun jarawa, kako ẹrú wá, kálẹ̀ ẹrú káàkiri, and so on. So gbogbo àwọn alágbára gbà yẹn gbogbo náà ni wọ́n ní ẹrú, àwọn aláàfin gbà yẹn náà gbogbo náà ló ní ẹrú títí wọn náà. So slavery has existed within us. But then the slavery that came through the coast was from largely the white people that suddenly appeared on our coast. There was no time that those white people came to say we are under arrest. They came largely to buy slaves. And before then, white people have been coming to the Beninese, to the Jebus, by the waterside to trade with us, to buy stores. Like we said in the Oyotu, what in the Portuguese, not in our trade. So of course, the power no and the slavery a potential new market for slave, for the new world in the Caribbean and in the Americas, So this who came over, the slave ship that came, don't look at Jesus of Lubeck, by Queen Victoria. Then it was rented by the German who owns that ship, who happens to be a Christian. Queen Victoria rented that ship from the German, the Lothar Lubeck, then gave that to John Hawkins for the expedition at the time. So mostly by our ships are kò tí sí technology to man with the way our wind, our east wind, our wind ńláńlá, because ní orí omi ni most means of transportation man wà káàkiri time kò tí sí automobile by bó ṣe rí sí orí omi gbogbo nǹkan. So easy route ní gbogbo àwọn explorers máa ń wá, sea route, water route, láti débi báyìí water route ní orí omi ní gbogbo ẹ̀. So nǹkan tó lè máa ń jàǹbá fún gbogbo àwọn èèyàn jù nígbà yẹn ni àwọn atẹ́gùn tó lè dá ship nù, kò tí sí technology. So oníkálukú máa ń wá tó máa ti wá build ship báyìí wọ́n á fi orúkọ Ọlọ́run wọn sí nǹkan tí wọ́n ń sìn pé kó jọ kó máa guide àwọn, kó máa yẹ kọ́kọ́ yí dànù, ọkọ̀ ojú omi kó máa dànù. ẹni tó ń sin Zeus ní àwọn Greeks lọ́hùn wọ́n á forí Zeus, tó bá wo àwọn ọkọ̀ ojú omi nígbà yẹn orúkọ òrìṣà wọn náà máa kọ síbẹ̀. Àwọn tó ní Cleopatra ní Egypt orúkọ òrìṣà wọn náà máa kọ sí ara ọkọ̀ ojú omi, just like a means of protection against the east wind. Òun náà ní ti bàbá Jesus of Lubeck, bàbá German yẹn tó fi síbẹ̀. But the ship was rented by the Queen for John Hawkins for the expedition to the New World. So kò kọ́ ẹni tó ní ship yẹn rárá àti rárá, renting ni, gbígbà tí wọ́n bá gba yá jet ni àbí yá Uber láti fi ṣe nǹkan ni. So so the narrative tá a rí káàkiri pé wọ́n fi Jésù, wọ́n fi ship Jésù irọ́. So báàrin yẹn ṣe rí nìyẹn. So the slavery thing. Ẹ má tí lọ sà, ẹ má bínú. Wọ́n ní ta bá ń ta a máa tọ́ tó ṣe bí òwe kábíyèsí o àti gbogbo ẹ̀yin àgbà tẹ́ wà ń bí. Wọ́n ní ta bá ń ta a máa tọ́, wọ́n ní tí a bá tọ́ ó máa dẹran ọ̀dín. You have made a very vital point. Ẹ má bínú, màá máa interject in there because I really want our people to record this area. The reason is this. Gẹ́gẹ́ náà ṣe sọ, mo mọ̀ pé ẹ̀ ń rush ká lè meet up, a sì ní time. Àwọn èèyàn dẹ̀ máa ìbéèrè tí lọ rẹpẹtẹ. Àárín yẹn nítorí pé several times I've stumbled at it ní ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Wọ́n ní ọkọ̀ tọ́kọ́ wá fi kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá, Jesus ni wọ́n kọ sí. Because of that, wọ́n wá fi Christianity kó wa lẹ́rú ni. I have heard this story, but ẹ jọ̀ọ́, emphasis. I am begging all of us, write it down or do a little recording bí wọ́n ṣe máa repeat àárín yẹn fún wa. Ẹ jọ̀ọ́ dádì wa, olùkọ́ wa, ṣé wípé ọkọ̀ tí wọ́n kọ Jesus sí yẹn wọ́n á yà ẹ̀ ní?
ẹni tó dẹ̀ ní ṣé orúkọ ọlọ́run ẹ̀ ló kọ sí àbí orúkọ ẹni tó ní gan-an ló wà lára ọkọ̀ náà? Ẹ bá wa ṣàlàyé tí wọ́n fi rescue Ajayi Crowther àbí if I'm not mistaken. Ẹ jọ̀ọ́ mo dẹ̀ fẹ́ káwọn èèyàn á rẹ́kọ̀dì àárín ẹ̀ ni mo ṣe dá yín dúró. God bless you, sir. Continue. ok ẹ ṣe kan sá ẹni tí ó ní ship yẹn Germany ni so Germany yẹn happens to be a Christian so orúkọ ààbò orúkọ ọlọ́run tiẹ̀ tó mọ̀ pé ó lè dáàbò bo ship òun ló fi pè ló fi ní Jesus of Lubeck ibi tí wọ́n bá ní Jésù ti Ọ̀yọ́ Jésù ti Yorùbá àbí Jésù ti àwọn baba ńlá bàbá mi something like that so nígbà tí Queen gba ship yẹn fún voyage wọ́n rẹ́ǹtì ẹ̀ lọ́dọ̀ German yẹn ni for the voyage tí wọ́n send the John Hawkins wá fún to buying and selling of slavery is a predominant thing around the world at the time so they landed in the coast of Calabar for buying of and selling of slaves buying of slaves so pé wọ́n gbé ọkọ̀ ojú omi yẹn wọ́n wá ní Jesus lára wọ́n ń ṣe missionary o rárá o owó ẹrú ni wọ́n fi ṣe wọ́n dẹ̀ rẹ́ǹtì ẹ̀ lọ́wọ́ ẹni tó ẹni ní tó bá jẹ́ wípé nígbà tí wọ́n rẹ́ǹtì ẹ̀ ká ní ọwọ́ Greek kan náà ti rẹ́ǹtì ẹ̀ tó ń sin oòrùn God of the sun náà máa rí lára ẹ̀ àbí Zeus àbí ara wọn ṣípù orúkọ ara wọn òrìṣà Greek náà máa bá ń bẹ̀ coincidentally ẹni tó ní ship yẹn the original owner happens to be a Christian who had no business on what the ship was meant for. tí n bá gba mọ́tò sí tí mo gbé fáwọn hiring company mi ní láti máa béèrè pé ta lè fi gbé ta ló fi gbé tèmi ní pé kán ti máa balance account fún mi. so renting of ships máa ń wà fún gbogbo almost all the expeditions in the world ni nígbà yẹn àwọn churches máa ń sponsor expedition àwọn ọba máa ń sponsor expedition tẹ́ bá wo ti Christopher Columbus like state sponsored ni tó fi wá discover America lórí Indian Ocean. So expedition máa lọ káàkiri it does not have to be the owner of it because ó máa ń wá expensive because sometimes it takes months several months for them to go and come back wọ́n máa stock kí pẹ̀lú oríṣiríṣi ẹrù ni torí ìrìn ojú omi ni kì í ṣe èdè tó máa dàbí ọkọ̀ òfurufú so wọn ò dẹ̀ mọ́ nǹkan tó máa bá pàdé lọ́nà ẹni tó discover America gan by accident ni America kò ní ń bọ̀ the Great Khan ló ń lọ ní Korea and the Chinese area ló ń lọ tó fi all of a sudden já sí Cuba lórí Indian Ocean ibo tún lélẹ̀ yìí tààrà ṣé yóò dà pé paradise táwọn káàdì nínú Bible ó dà pé ibà ìlú wà o because àwọn mọ̀ pé Africa àwọn kan dúdú àwọn ọmọ Europe àwọn ọmọ Asia níbi táwọn ń lọ yìí ọ̀dọ̀ the Great Khan táwọn ń lọ yìí táwọn tó wà láwọn ilé ó dà pé àwọn sì rí paradise o tó wà nínú Bíbélì o in fact òun go step into it at the time because they had no one need enough capacity to continue in that journey they had to go back and come back to that place again before they can enter that place so there is no even research that Columbus himself was able to step his feet in America. Wọ́n discover ẹni nígbà tí wọ́n lọ àwọn tó máa padà wá eventually òun ló discover ibẹ̀ kò dé ibẹ̀ àwọn tó padà wá eventually ló wá ṣẹ̀ṣẹ̀ wọnú ibẹ̀ so ní tí mo sọ ni wípé expedition máa ń lò for months for years àwọn èèyàn dẹ̀ máa ń lo àwọn ship yẹn fún orúkọ Ọlọ́run tí wọ́n bá ń sìn òun ni Jesus of Lubeck yẹn so orúkọ Ọlọ́run tó ń sìn coincidentally òun ti gba Christian lòun ó rent a house for the Queen gbé fún John Hawkins to come to the coast to come to the new to the African kingdom to buy slaves so ẹni tó gbé ship wá síbí báyìí kò gbé wá ní orúkọ Jésù it was a coincidence it could have been any other god it could have been a kanka any other god owned you know or it could have been an Hindu or a Judaism or whoever that was just a coincidence that was not a Christian ship or a Christian voyage or a missionary voyage. So ọjọ́ argument is non avoid so slavery wà láwọn coast wa àwọn òyìnbó tó wá ń gbà yẹn wọn wá jà pẹ̀lú ọ̀rọ̀ tòbí nùbí pẹ̀lú àwọn bàbá tó ṣe owó ẹrú yẹn ni wọ́n fi ń ra ẹrú lọ àrísàyè rí masarija síbi kan briefly nígbà tí bàbá Aláàfin Ọ̀yọ́ nígbà kan ní in the 1700s Aláàfin Abẹ́òkúta Adégbòolú tí wọ́n pàṣẹ fún baálé Àpòmù kó má jẹ́ kí wọ́n ṣe owó ẹrú mọ́ kó má yẹ kí wọ́n ta ọmọ Ọ̀yọ́ kankan fún ẹrú kó má ta ọmọ Ọ̀yọ́ fún Ìjẹ̀bú mọ́ ní ọjà Àpòmù wọ́n ṣe òfin yẹn nígbà yẹn bàbá Abíọ́dún Adégbòolú tí wọ́n bí bàbá Abíọ́dún Àtìbà bàbá Abíọ́dún Àtìbà yẹn ọmọ Abíọ́dún Adégbòolú kò by coincidence wọ́n jẹ́ bàbá tí wọ́n pè ní Bishop Ajayi Crowther
So mo kàn lọ sáàárín yẹn láti jẹ́ ká mọ̀ pé slavery ti wà ní ilẹ̀ Yorùbá. So táwọn Ìjẹ̀bú bá ti ra ẹrú ní ọjà Àpòmù, àwọn close sí etí omi làwọn wà sí Portuguese, àwọn táwọn fún Portuguese, wọ́n táwọn and so on and so forth. Nígbà tí wọ́n wá ní pé kí abolition of slave trade kí ó ṣẹlẹ̀ precisely. ẹ jọ̀ọ́ sà kẹ́ tó tẹ̀síwájú, that is also another vital information. Gẹ́gẹ́ bí àwọn ms mama, ms sister, ms aunty, whatever they are, that this narrative wọ́n wá kó àwọn bàbá wa lẹ́rú ni. Ẹ má bínú, kí ni wọ́n ń pè ní ìkólẹ́rú? Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ wà ẹ bá mi ṣe recording o, kí ni wọ́n ń pè ní ìkólẹ́rú? Is there any difference between ìkólẹ́rú àti òwò ẹrú? Ìkónilẹ́rú àti òwò ẹrú. Narration tí àwọn lò ní pé wọ́n wá kó wa lẹ́rú ni. Lẹ́yìn yẹn ó kù béèrè kan ṣo tí máa béèrè. Kí ni ìyàtọ̀ láàrin òwò ẹrú àti ìkónilẹ́rú? Ó dàbẹ̀ ni pé wọ́n understand. Ẹ jọ̀ọ́ a fẹ́ kí ẹ láàrin yẹn yé wa. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn mi record ẹ̀ so that we have a lot to do on that. God bless you, sir. Ẹ continue. Yes, sir. Briefly, ṣáàrí ìkólẹ́rú masáré fi describe nǹkan tí bí nǹkan náà ṣe ní Ọ̀yọ́ empire nígbà yẹn lọ́hùn. Àwọn irúfẹ́ méjì kan, àwọn irúfẹ́ àwọn ìlú méjì kan ló máa ń san owó sí Ọ̀yọ́. Wọ́n pè kan ní ìṣàkọ́lẹ̀, wọ́n lè pè kan níbi ìsìngbà. Ṣé rí ìṣàkọ́lẹ̀ yẹn wà fún ìlú tí wọ́n bá ti kó lẹ́rú, bí a lọ jagun a wá kó wọn ní ẹrú, a lọ jagun a kó wọn ní ẹrú, akó ẹrú akẹrù afọjà jẹ wọ́n. Lẹ́yìn àwọn fún wọn ní protection, àwọn máa san ṣàkọ́lẹ̀, wọ́n wá ti gbà fún wa, wọ́n ti gbà gẹ́gẹ́ bí ọ̀gá wa, wọ́n fẹ́ ní independent, wọ́n máa san fún wa. Àwọn nígbà tó jẹ́ pé wọ́n san ìgbà ni pé wọ́n gbà pé àwọn ò ní agbára bẹ́ẹ̀ wọ́n fẹ́ seek protection ní ọ̀dọ̀ Ọ̀yọ́ àbí lọ́dọ̀ ìlú tó bá ní agbára. Wọ́n fẹ́ seek protection pé kó lè máa protect àwọn against the other nuisances tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ a máa wá sanwó sí ọ̀dọ̀ yín Aláàfin, àwọn ẹ dáàbòbò ẹ fún wa lọ́mọogun táwọn máa dáàbòbò wa ẹ̀sìn gbà nìyẹn. Then ìkólẹ́rú náà wá, ìkólẹ́rú ni ká jáde ká lọ ja ogun, ká sì kó ẹrú wá, bí a ká mú ọba wọn àbí baálẹ̀ wọn láàyè ni o, ká kó gbogbo wọn kó wọn láàyè ni o, ká kó àwọn ọmọbìnrin wọn láàyè ni o, ká káwọn tó bá ní agbára nínú wọn láàyè ni tó lè ṣiṣẹ́ oko àbí tó lè bá wa